gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Kamari, má sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa Masọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín nìyẹn o bàbá mi aláìlúwà, owó yín nìyẹn o ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ó tún bá ọkọ̀ dé látọ̀dọ̀ wọn Remimatics. Ọkọ̀ làwọn fún yín, ọkọ̀ bọ̀gìnì. Mi ì mọ̀rú ọkọ̀ tán yà fún yín, kí ló irú ọkọ̀ ilé? Ṣé ọkọ̀ tó ń lo náà ni? Báwo lọkọ̀ ṣe wá nílò náà? Ó ń lo náà. Ọkọ̀ tó ń lo náà. Àwọn leisure court náà àwọn ilẹ̀ ni wọ́n ń tà. Wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ gbalẹ̀ l'Àbújá. Tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ẹ gbalẹ̀ l'Ákúrẹ́. Ìyẹn náà ti dáa. Tẹ́ bá ṣètò ìkẹwàá ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ láì fi èdè míì kún èdè Yorùbá lẹ́yìn ètò àfúnyín nílọ́po owó. Tẹ́ bá sọ níbèrè ilẹ̀ tẹ́ wá sọ òyìnbó tó pọ̀ tẹ́ wà ní ẹgbẹ̀rún mẹ́wàá Ọlọ́run gbọ́ àníkẹ́ máa mú lọ ẹgbẹ̀rún mẹ́wàá yẹn. Ẹ ṣeun. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé rárá mo fẹ́ dáhùn tẹ́ bá ní mo ṣe òun náà ìbò owó mi ni gbogbo ẹni tó lówó tó fi ìṣáájú èèyàn ẹ sọ fáwọn onítọ̀hún kọ́ ọmọkàn balẹ̀ kò ní tán yóò túbọ̀ máa pọ̀ sí i níwọ̀n ìgbà tó ti jẹ́ àníyàn dáadáa ló ní lọ́kàn kó tó ṣe àánú. Wọ́n tẹ̀lé mi lẹ́yìn. Èmi náà dẹ̀ ń tẹ̀lé yín. Orin yín kọ́ ni mo kọ́ ni. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé mi, èmi náà ń tẹ̀lé yín. Ẹ máa. Mo ń wo Masọ̀yìnbó, ẹ̀yin náà ń gbọ́ ní àwa náà. Èmi ti ń gbọ́. Látàyè kèrè fi ní. Látàyè jìjìgẹ́. Ó dà aláìlúwà rẹ o aláìlúwà wa. Aláìlúwà dóde àlá o ẹ̀yà wa ilé o. Orin tó fọgbọ́n yọ̀lẹ̀ ò máa gbọ́ àdìtú èdè lẹ́nu àlá o ẹnu kàkàdá ti gègé ẹ̀dọ̀kèdè ṣálẹ̀ ó dẹ̀ gbọ́. Bílẹ̀ fún ẹ lè pàtẹ́wọ́ ni ẹjọ́ kí èdè náà máa gbọ́. Ó dáa. Lónìí àwọn òwò lórí ibi tẹ́ wà yìí tẹ́ bá ṣìbéèrè o tẹ́ bá sọ Òyìnbó àwa máa parẹ́ o. Ẹ pariwo àbí kí gbogbo ẹ̀wọ́nú ara wọn náà tó wọnú ara wọn rí ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ó dáa báyìí fún wọn ní ìbéèrè àkọ́kọ́. Ẹ jẹ́ wò ẹ kà. Yàtọ̀ sí olóńgbò dárúkọ méjì mìíràn tí a lè pè ẹ pé cat. Ẹ kò sọ ṣeré yàtọ̀ sólógbò kí la tún lè pe ẹyin ẹsọ kí la tún lè pe. Ẹ bá mi kà lóyìnbó ní ògbóyìnbó. Kí la tún lè pe nǹkan tẹ ta kọ síbẹ̀. Ológìnní àbí èsì. Ṣé ó pọ̀ ni? Mẹ́wàá ni. Kẹ́ dá ìbéèrè mẹ́wàá kẹ́ má fi nǹkan kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá ló bá tán. Kí ni ìyàtọ̀ láàrin elénìní àti enini? Kí ni ìyàtọ̀ láàrin elénìní àti enini? Ẹ ṣe sùúrù. Kí ni ìyàtọ̀ láàrin elénìní àti ẹnísù? Sùúrù náà. Ẹnísù ẹ̀yin náà kí ni ṣé ẹ mọ̀ ni?
ní ẹni sùúrù. Mo gbọ́ òkè yẹn. Mo ní ẹni sùúrù mi ò sọ. Mi ò débẹ̀. Mi ò débẹ̀. Ṣé ẹ sọ àbẹ́ sọ? Mi ò sọ. Ó fẹ́ jáde àbí kò fẹ́ jáde? Kò fẹ́ jáde rárá. Kò fẹ́ jáde rárá. Ẹ máa ṣọ́ ẹnu mi mo pé ohun eléré wọn mo fi ń sọ̀rọ̀ kò lè já géré bí tọ̀dọ̀ tí ẹ jẹ́ padà síbi ìbéèrè. Kí ni ìdí tí ò fi lè já géré? Nítorí pé tẹ́yìn bá ti sọ̀rọ̀ ní ìṣẹ́jú tó bá fi sọ ẹ máa lọ sùn. Àwa a máa ń sọ yípo lójoojúmọ́. Wà ń ṣe ọ̀rọ̀ nìkan ariwo la máa ń pa. Bẹ́ẹ̀ ni. Ẹ má sún mi síbi tí mi ò fẹ́ lọ. Ẹ jẹ́ n ka ìbéèrè, ẹ jẹ́ kí n dáhùn ẹ̀. Mo ń gbádùn yín, ṣé ẹ gbádùn wọn ni ẹ gbádùn wọn ṣe ń mo ń gbọ́ nǹkan tẹ́ torí èmi kò yé mi ò. Gbogbo ẹni tó bá lọ sójú ogun tó bá fẹ́ ṣẹ́gun ogun kò máa ń farabalẹ̀ ni, ẹ jẹ́ n farabalẹ̀. Ṣé bí wàá jogun nítorí Ọlọ́run? Ogun láyé inú ayé lè láyé ń gbé. Màrìwò yọríjọ pẹ̀lú àyọríjọ tá lọ. Ṣé ẹ fẹ́ kí n dáhùn kínní? Ó yá ẹ dáhùn. Ẹ bá ti fún mi ní ìbéèrè nítorí pé ìfarabalẹ̀ lọ́lọ́run fi dálé ayé, ẹ jẹ́ kí n farabalẹ̀ dáhùn. Ẹ farabalẹ̀ ó dá ẹ dáhùn. Kí ni ìyàtọ̀ láàrin elénìní àti ẹnìní? Elénìní jẹ́ abínú ẹni. Tí nǹkan téèyàn ń ṣe tí ó dùn mọ́ nínú tí wọ́n ń ṣe ọ̀tẹ̀ yìí. Elénìní nìyẹn. Ẹnìní òun ni omi tó máa ń gbé àyèrè tó bá sẹ̀ sí ara ewé nínú igbó. Òun ni ẹnìní ni àwọn Yorùbá máa ń ṣe sọ wípé èèmù ẹnìní kì í dálẹ̀. Ìmọ̀ tú ìmọ̀ jọ, ìmọ̀ ẹnìní kì í dálẹ̀. Ẹ tó ti kọrin o. Ẹ bá ti wá fẹ́ bèrè nǹkan ọ̀rọ̀ tó bá ti jọ orin lọ ẹ bá ti bínú màá gbìyànjú ẹ̀. Wá mi àti fagilé ìbéèrè ẹ mọ̀ kó ní. Ẹ má fagilé kankan o. Bàbá mi ká má parọ́ ó ní orin nínú èmi ò dẹ̀ mọ̀. Ẹnu orin lọ̀rọ̀ gbogbo tẹ́ ẹ̀ sọ yìí máa fi gbogbo ẹ̀ máa fi kọrin. Ẹnu orin lọ̀rọ̀. Bóyá ẹ jẹ́ kí n kọrin kan sí kẹ́ fi kọrin kí n sọ̀rọ̀ kan sí. Ẹ máa fún mi lówó torí pé wọ́n ti gbé mi ṣe wọ́n ti gé mi létí lọ ọ̀rọ̀ owó ló gbé mi o. Ọ̀rọ̀ tó bá ti lówó nú kò tọ́ màá ní wà tó sí. Wà tó sí. Bóyá nǹkan tí bá ti sọ lẹ máa sọ. Tí n bá ti sọ náà ló sì sọ kó dá mi lóhùn ní kíá. Ẹ máa sọ ìṣó Àlàó Adé mi ṣe bí mo ń gbọ́ sétí. Yesterday I went to lánàá mo lọ sílé kan ṣùgbọ́n ẹ ò tí ì sọ bí ẹ lọ. I went to my friend's house. Mo lọ sílé ọ̀rẹ́ mi níwòyí àná. Ṣé ẹ bá wọn nílé? I didn't meet my friend at home. Ẹ bá wọn nílé nígbà tẹ́ ò bá wọn kílẹ̀ ò wá ṣe o. Ẹ sọ fún mi kí n gbọ́. I want you to speak English. Mi ò ní sọ òyìnbó o torí olórí ètò yìí má sọ òyìnbó náà ń kò rí ètò èyí táwa yìí. Ẹ̀ẹ́dẹ̀jọ́. Mi ò jọ. Ẹ bá ìpàdé ọmọ. Ìbéèrè tó lélẹ̀ báyìí. Tí Yorùbá bá ní ènìyàn jẹ́ orí ahun kí ló túmọ̀ sí? Ọ̀kálá nìyẹn ọ̀dájú ọmọ ló máa ń jẹ́ ọ̀nà máa ń jẹ́ máa ń lójórí ahun. Ọ̀kálá ni ọ̀dájú ló ń pè bẹ́ẹ̀.
Láìlúwà, ó ti tó àwo mélòó tẹ́ ti ṣe báyìí tá a bá ń kà ní méjì. Ó ti ṣe bí 20 ó lé 7. 20 ó lé 7? Ọdún wo ni ẹ kọ́ gbé àwo jáde? 17 ni. 17. Ọdún wo lẹ kọ́ gbé àwo jáde? Ìrántí. Ìrántí àbí ìbéèrè kò yẹn ṣe à ń ṣe Ọlọ́run nìkan ọba tí ó lè gbàgbé nǹkan mo gbàgbé ẹ̀ báyìí. Ìrántí. Ọdún wo lẹ ṣáwó gbẹ̀yìn? Tí mo ṣe àwọ̀ gbẹ̀yìn. Ẹja máa sọ̀rọ̀ mí lọ́nà máa rántí ká tó sọ́tàn. Aláàjì. Ìgbàgbé ológun. Ọdún wo lẹ ṣàwó gbẹ̀yìn? Ẹ̀hún náà ni mo sọ fún yín pé ẹja máa sọ̀rọ̀ mí lọ ká tó sọ̀rọ̀ tán máa rántí ẹ̀ ó ti gbàgbé. Ìgbàgbé ológun. Iṣẹ́ àfihàn mú mi ṣá. Torí ká kẹ́kọ̀ọ́ lára yín. Nítorí tá a bá mọ ọdún nísìnyí. Ṣé ó dáa? Torí. Ọ̀dà wọ́n jẹ́ ẹ̀rẹ́ fẹ́ sọ. Ìrántí. Ìrántí ó kù díẹ̀. A bá ń sọ̀rọ̀ lọ, Ọlọ́run á gbé ìrántí yẹn wá. Ọlọ́run ọba tó mú rántí nǹkan ni, ọba tí kò lè ṣe àṣìṣe. Mo fẹ́ ṣe àṣìṣe yẹn báyìí. Kò sẹ́ni tó lè ṣàṣìṣe o, ṣùgbọ́n àṣìṣe burúkú ni kí ọmọ rí bàbá kó pe màmá òun. Fún wọn níbẹ̀rẹ̀. Ṣé ó ti wà lọ́wọ́ yín? Kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Pàkése. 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 Ṣé àmì wà lórí ẹ̀? Pàkése. Mo ti rí àmì lórí ẹ̀. Pàkése. Ìtumọ̀ ẹ̀. Ká ní àmì sí lórí ẹ̀. Máa lọ ṣe àìmọ̀ láti lọ sọ nǹkan tí ò yẹ kí n pè ní tí ò yẹ kí n pè. Pàkése. Pàkése. Gbàǹparẹ́. Kí ni? Ẹ máa pa nǹkan kan rẹ̀. Mo ti sọ nǹkan kan tẹ̀ fẹ́ parẹ́. Ṣé àsìkò ń lọ? Ṣé nǹkan tẹ? Rárá. Ṣé kí n má sọ mọ́ ni? Àní. Ìfọ̀ràbalẹ̀ la fi ń gbáyé. Bàbá mi, tí ẹ bá dá ìbéèrè láàrin ìṣẹ́jú kan sí ìkejì. Pàkése tí gbogbo nǹkan bá ti dákẹ́ rọ́rọ́. Gbogbo ẹ̀ bá dákẹ́ rọ́rọ́ tó bá pa. Má ti fún mi. Kọ́ má ti fún mi, ẹ má ṣọ̀tẹ̀ mi. Ṣé ọ̀tẹ̀ là ń kí ni kí lọ̀tẹ̀ ń Kí ló ní dájọ́ bí ẹ̀bẹ̀ tètè fún mi? Ṣebí mo ṣebí à ń sọ̀rọ̀ ni. Kí ló dé tí ẹ fẹ́ tètè mú fún mi? Nígbà tó ń pẹ́ lọ́wọ́ mi jù ú sìn, ẹ sọ̀rọ̀. Èmi lolùkọ́. Mo gbà. Ntẹ́ ń wá yẹn. Wá látọ̀dọ̀ mi yẹn. Àṣìṣe mi ni mi ò ní jẹ́ kí ẹ rí kíákíá. Mi ò sọ pé kò lè wáyé. Ẹ gbé mi. Ẹ gbé mi. Mi ò sọ pé kò lè wáyé. Àmọ́ kò ní tètè ṣe. Ẹ ní tètè rí. Èèyàn kì í rìn kórí ẹ má mi. Àfẹ́ntọ́rùn bá ń dùn. Téèyàn bá wá sọ pé òun lè ṣàṣìṣe, a jẹ́ pé ọ̀run ń dùn mí. Fún wọn. Aláwádé bá ìdánwò ìwà alágbára o. Kí ni ìyàtọ̀ láàárín odi àti yàrá? Odidi àti yàrá.
ẹ̀ ń parí. ẹ má pa nǹkan kan rẹ̀ Iṣẹ́ ẹ jẹ́ ronú. Odi ó máa ń wà ní ẹ̀yìn ìlú bí o ṣe wà yìí ẹ̀yìn ìlú ló máa wà. Ṣé èèyàn ni? Èèyàn kọ́. Kí ni? Ìmọ̀ bí mo ṣe lè ṣàpèjúwe. Bá ń parí náà yẹn. Ẹ má ti parí. Náà tẹ sọ. Inú mi sọ náà. No yóò sọ náà. No. Ẹ parí. Ẹ ṣàbẹ̀rẹ̀ níbi. Yé mọ́tò. Náà máa ṣe. Kíìsì gbọ́kọ̀ wà bí. Yé méjì. Bàbá. Mo lè dìde bí kémi ìṣe mọ́. Aláìlera. Ọkùnrin ìgboro. Ọlọ́run tó ṣẹ̀dá kálukú ó ti mọ ohun tá a máa yà láàyè o. Àwọn nìkan bẹ olórí ni wọ́n máa yà. Àwọn ẹlòmíì wá tún já wọn lẹ́yìn fún. Bó ṣe já wọn lẹ́yìn, wọ́n tún máa gbádùn. Kódà wọ́n gbádùn jọ lórí ibòmí lọ. Ọmọ tó lóyà lójọ láàmáìlá. Ó di ẹ̀yìn ló wà. Ó di ìlú wọn máa ń mọ yí ìlú ká ni. A máa mọ́ sẹ́yìn ìlú báyìí. Kí wàá ní yàrá? Yàrá yẹn ní kòtò tí wọ́n máa ń gbẹ́ sílẹ̀. Tí wọ́n máa gbẹ́ kòtò yẹn sílẹ̀. Wọ́n wá kó bí àwọn koríko nǹkan. Wọ́n á fi bò ó. Wọ́n á fi bò ó lórí. Tí wọ́n á fi bò ó. Ìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹni tí ò bá ti mọ ìlú wọ̀ bóyá olè bóyá kan àbí tó fẹ́ wá jagun tó fẹ́ wá dáhùn láàmú tílẹ̀ bá ti ṣú ó máa rò wípé orí koríko ni àwa gbìyànjú ajá sí. Ìtẹ́ ẹ̀ parẹ́ yìí pẹ̀lú ògùn lọ́dọ̀ ní mọ́tò yìí ni bá mi yọ mọ́tò yẹn ọkọ̀ là ń pè ní Yorùbá. Àyálò ni èdè àyálò ni èdè àyálò ni o tó dáa. Kódà mo ti gbọ́ yín ẹ ṣeun ẹ ń padà mú mi ràn. Màrìwò yọrí jọ pẹ̀lẹ́ o àyọrí. Ṣé ẹ rántí pé mo sọ pé àṣìṣe ò lè má wáyé bẹ́ẹ̀ni Ọlọ́run bá nìkan ni ò lè ṣe bẹ́ẹ̀ni àmọ́ ẹ lè tètè rí ẹ ti wá ń rí báyìí. Ẹ wá náà àwọn Yorùbá yìí. Kí ló sọ? Mo lẹ tí ń lọ máa ń mú wọn wá náà. Ṣáà ń bá wọn gbogbo ọ̀nà. Òye mi yé ké pé kò dá mi lójú pé bí ẹ ṣe mú fún gbogbo èèyàn rí o. Ṣé ìṣe pé ẹ ti fò dúró sí kí ni àwọn kíni tóbi? Kí ni Yorùbá ń pè ní kọ̀bì? Kí ni kọ̀bì? Kọ̀bì. Mo mọ̀ pé ẹ máa ní kọ̀bì ńlé. Mo mọ̀ kọ̀bì. Rárá àlọ́bẹ̀. Rárá bàbá. Kọ̀bì. Rárá ẹ ní sùúrù. Èmi ni mo fún yín ní ìtají yẹn o. Mi ò dẹ̀ a máa fún yín ní béèrè mi. Èmi ò ní kọ̀bì ńlé. Kí ló dé? Ilé àwọn ọlọ́lá lẹ ti máa ń bá kọ̀bì. Ẹ̀yin ńkọ́? Ilé kábíyèsí lẹ ti máa rí kọ̀bì. Aláìlúwà kọ́ ni. Ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí owó mi pọ̀ sí. Tó mo bá pọ̀ sí tán màá yọ kọ̀bì sí ẹ̀gbẹ́ kan nítorí pé ẹni tó wọ́pọ̀ lọ́wọ́ ẹ̀ ló ń ṣẹ́kù. Ẹni tí ó lówó tó kọ́ ilé ńlá tí ó ní àwọn ènìyàn tó kó síbẹ̀ tó wá wò pé èèyàn tó ń kó síbẹ̀ yìí sínú ilé yìí òun sì lè yọ ibì kan lẹ̀ tóun lè máa mú àlejò sí tó yẹ àlejò tó jẹ́ pé. Ó dùn ṣùgbọ́n mo ní àǹfààní láti dé ilé yín kan ní sísì ìbòlá òkè lánú. Ṣé ní kọ̀bì lẹ̀. ṣé ẹ̀yin wá wọ gbogbo yàrá bẹ̀ ẹ rí kọ̀bì mẹ́rin. Ẹ̀yin lẹ máa pè ń kọ̀bì ṣé mi mo máa mọ ibi tẹ́. Gbogbo yàrá tó wà mẹ́rin ibùsùn wà ọ̀hún kí n fi ibùsùn sí kọ̀bì. Ó dáa ti gbọ́.
parí òwe Yorùbá yìí àjànàkú ò ní ọrùn yí àjànàkú ò lọ́rùn yí ibi erin bá ń lọ ló ń lọ orí ẹ̀ tóbi ohun òun dàbí ẹranko tó kù tó lè yọ báyìí àjànàkú ò lọ́rùn yí ibi erin lọ lẹ́rin lọ ń kọjú sí. ẹ má tó ṣe kò tí ì tó mẹ́wàá ni ẹ ṣàfihàn wá ibi tẹ́ fẹ́ ká mi mọ́. Àwọn àgbà wọ́n bọ̀ wọ́n ní agẹ̀gùn kẹ́yìn àparò ohun ojú wa lójú ń rí. Kí ni gẹ̀gùn? Ẹni bá fẹ́ kó ẹyin àparò kò ní lọ síbẹ̀ kó pàgìrì kó nítorí pé ejò òun náà máa ń jẹ ẹyin àparò kó má lọ bọ́ sí àsìkò tí ejò fẹ́ wá jẹun á wá gẹ̀gùn á máa ṣọ́ ẹyin á máa ṣọ́ pé ejò ń bọ̀ èyí tára ẹ bá gbọ̀n tó bá ṣe gìrì bọ́ síbẹ̀ tẹ́jọ bá ti ṣan ní tójú ẹ̀ wá lójú ẹ̀ rí. Gẹ̀gùn yẹn wá ní kéèyàn lọ lúgọ ní gẹ̀gùn. Kó lúgọ kó máa ṣọ́ ẹni tó gẹ̀gùn lọ́pọ̀ ní lúgọ. Ẹ kó méjì tó kù ẹni sùúrù méjì tó kù ẹ bá mi ka méjì tó kù. Kí n kà? Fún ara yín ẹ dáhùn ìbéèrè yẹn fúnra yín ẹ má pa mí ó ti tó. Kí ló tó ń bẹ̀? Ẹ dúró dídí ìbéèrè mélòó ẹ dẹ̀ ń gbà. Gbogbo tẹ́ ń kọ fún mi yìí ó pọ̀ ẹ dẹ̀ fún mi ní sùúrù láti fi ronú ẹ̀ ẹ ṣáà fẹ́ ká mi mọ́bì kan. Ẹ ronú látàárọ̀ ẹ rò ṣé wọ́n ronú ẹ̀? Pa òwe Yorùbá márùn tó ní igba nínú. Igba ni wọ́n ń pa wọn kì í pa àwo. Bẹ́ẹ̀ ni ó yẹ fún mi ní mẹ́ta. Àgbà tó jàjẹ ẹ̀yìn arúgbá ìdílé kókó. Ìgbà tá a bá fi ní kàlà fi sán. Mẹ́tẹ̀ẹ̀ta ti pín. Ìbéèrè tó gbẹ̀yìn lélẹ̀. Èwo tún ló gbẹ̀yìn? Òun lẹ fẹ́ dáhùn yìí. Kó jẹ́ kó fi ń fẹ́ra ni. Sọ ọ̀rọ̀ Yorùbá márùn tí àmì orin orí rẹ̀ jẹ́ rèmímí. Rèmímí, mo rówó, mo kọ́lé, mo láya, mo lọ́lá. Rèmímí, mo lówó, mo kọ́lé, mo lọ́lá. Ọ̀rọ̀ Yorùbá kan bíi àpẹẹrẹ agídí, rèmímí. Ṣé tí mo sọ yìí ṣé Gẹ̀ẹ́sì ni? Rárá, mo lówó ọ̀rọ̀ méjì nìyẹn. Ẹyọ kan ni mo rí ẹ máa ń kọ̀rọ̀ sí lẹ́nu. Mo ṣe agbádá. Bẹ́ẹ̀ ni agbádá rèmímí. Ó wọlé. Agídí. Ni mo ti sọ. Ẹ wá tútù lò. Kò sọ̀rọ̀ kan tí ẹ̀dá ò gbọ́ rí. Kí ló wá fi ń ran agbádá? Ewédú. Bẹ́ẹ̀ ni ewédú. Rèmímí ewédú. Okùn méjì. Agbádá. Olówó. Bá ń parí. A máa ń pa nǹkan kan rẹ̀. Mo ti ní a máa fún wọn sùúrù díẹ̀díẹ̀. Ó dáa. Ní ọ̀rọ̀ márùn-ún, wọ́n ti sọ mẹ́rin. Bàbá àbọ̀ ọmọkùnrin ò tó ṣe bẹ́ẹ̀ ilẹ̀ kọ́ wa bẹ́ẹ̀. Àbọ̀ ọmọkùnrin tó ń gbà mí. Nígbà tó bá ti mọ̀ wípé tó bá ti ibi tóun fẹ́ lọ yẹn ó kọjá agbára àwọn á dúró tó bá lóun fẹ́ gbìyànjú pé àbọ̀ ọmọkùnrin ò tó agbára ibi tí ò fẹ́. Ti gbọ́ màláìkà látàyè kéré fíìlì bíge. Ìgbà tí ẹnu gbẹ àbàwọ́n tá a rí. Agídí, agbádá,
ó ti gbé Súlèmọ́nà. Mi ò jẹ́ fáwọn tèmi ṣeré Súlèmọ́nà. Ti ń dà mí láàmú. Ẹ mú ẹyọ kan tó kù dání fúnra. Iwájú kọ́, iwájú. Ìtìyẹn náà ti dà. Olórí kọ́. Iwájú, olórí. Ìgbà tí mo ti sọ olówó, ẹ ní ọ̀rọ̀ méjì ni. Ẹ ti ṣòjóró fún mi bẹ́yẹn. Mo ti sọ olówó, mo rọ́lá. Ẹni ṣé mi sọ olówó? Ṣé ọ̀rọ̀ yẹn kankan ni olówó? Mo fún yín lólówó. Fún mi lólówó. Ṣé mi fún ọ lólówó ni? Fún mi. Mi fún yín lólówó. Ó dáa, mo ti fún yín. Ẹ bá ń pàjọ Fọláìlúwà. Bàbá mi, ẹ ṣe gan ni. Mo fẹ́ mú yín. Ẹ fẹ́ béèrè béèrè lọ́wọ́. Mo fẹ́ mú yín. Ìbéèrè mi fẹ́ bí mi. Rárá, èmi olùkọ́ ni mí. Ṣéyàn kí n béèrè tí ó bá mọ̀? Kódà lọ́wọ́ olùkọ́ ẹ̀. Rárá, èmi ojú olùkọ́ ni. Rárá, èmi ni rárá, ẹ ní sùúrù. Ṣé mi ò lè béèrè lọ́wọ́ olùkọ́ mi? Kí ni? Olùkọ́ mi kó lè kọ́ mi tí màá mú. Ẹ̀yin gbé mi kọ́ lolùkọ́ yìí o. Rárá o, èmi ò jẹ́ olùkọ́ yìí o. Ibi tá a wà yìí, olùkọ́ ni. A ti parí. Ẹni tó bá ti ń béèrè ìbéèrè lọ́wọ́ èèyàn, olùkọ́ ni. Ìbéèrè wo lẹ wá fẹ́ béèrè lọ́wọ́ mi? Ẹ má jẹ́ kí lámì gàjú nílé lọ. Mo ti fẹ́ yọjọ gáàrí lọ nìyẹn. Ẹ jẹ́ ọdún kan mi ò béèrè mi. Ayélujára. Kábíyèsí o. Àtàrí kábíyèsí. Ẹ̀yin tẹ ní kọ̀bì ńlé ṣé mi ìdú ẹbí tí mi ò. Èmi ò ní kọ́ọ̀dù. Ẹni kí ni òde fìlà yín lẹ dáde. Ẹ tún wá gbádá. Nítorí yẹni ló yẹni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun. Ìgbà tí ẹnu gbẹ àmàwọn tá a rí. Ẹ ṣírò iye tí owó mi kù. 1,100. Ṣé ẹ fẹ́ máa ṣí gbogbo ẹ̀ papọ̀ ni? Mbọ̀. Bàbá mi inú mi dùn. Ẹ bá mú gègé àti tákàdá. Kí lẹ Mo fẹ́ ṣe ṣírò iye tí owó mi jẹ́. Iye tó owó yín jẹ́ nìyẹn o. Ẹ ń bọ̀ bẹ́ẹ̀. Ó dáa, iléeṣẹ́ tí wọ́n pọ̀ trọ́fì wọ́n ní ká gbélé fún yín. Ẹ ṣé o. Aṣọ náà ló wà ń bí, àwọn náà ní ká gbé fún yín. Ẹ ṣé o. Àpò àpamọ́wọ́ leléyìí wọ́n ní ká fún yín láti àtàdọ̀ àwọn jémùá. Àwọn àpò ni wọ́n fi àwọn nǹkan Yorùbá wọ́n fi ń ṣe. Àdìrẹ náà fi ṣe. Ẹ ṣé o. Wọ́n ní ká fún yín níyẹn, bá mi ká dáadáa. Eléyìí ìrọ̀rí ni má sọ òyìnbó. Ìtẹ́ bá ti rí báyẹn mi ò sọ òyìnbó o. Bá ti rí báyìí mi ò sọ òyìnbó. Ní sọ òyìnbó. Eléyìí máa fi fa omi mu má sọ òyìnbó náà yẹn. Ẹ bá ti sọ mi ò ní sọ òyìnbó o. Eléyìí kẹ máa fi mu tíì má sọ òyìnbó. Ẹ bá fi mi ò ní sọ òyìnbó o. Àwọn ìwé wà ń bí láti fi kọ nǹkan. Àwọn eléyìí láti fi kọ òwe, láti fi kọ́ nípa òwe, àròfọ̀, ìjìnlẹ̀ èdè Yorùbá. Ó wà ń bí náà fún yín. Wọ́n ní ká fún yín ní gbogbo ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, abala yìí ó jẹ́ abala àkọ́kọ́ tá a máa ṣe ní gbọ̀ngàn yìí. Inú mi dùn pé Aláìlúwà ni ẹni àkọ́kọ́ tá a kọ́kọ́ máa gbé jáde ní gbọ̀ngàn yìí. Àwa la ṣoríire àwa. Àwa la ṣoríire. Ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tí ó kọ́ máa hàn ní gbọ̀ngàn yìí tá a máa gbé jáde. Inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ mọ̀, ẹ máa kò síbi tí n bá ti ní oore ọ̀fẹ́ láti rí yín. Àpọ́nlé tẹ́ máa ń fún mi gan, màá máa wò pé mo ṣe Fọláìlúwà báyìí, olùkọ́ ni mí, ó ti pọ́n mi léjù. Ọlọ́run bá fẹ́ràn ló ń pọ́nlé. Aṣọ yìí gbogbo wa ò ní yá. Ẹni tápọ̀nlé bá tọ́ sí tábà ti fún Ọlọ́run akúntàn lábùkù. Ọlọ́run máa jẹ àwọn ìyá ara wa. Ó wá yẹ ká tún mọ ìyá ara wa o. Torí pé ẹni tí ò bá ti mọ ìyá rẹ̀ kò ní wọn tó tọ́ sí o. Tọmọgbọ́n tó máa ti ń fún lọ́wọ́ máa gbà nítorí kò mọ ìyá rẹ̀. Tí tó bá ti mọ ìyẹ. Bá mi yọ sóyún. Ẹyọ mi fọ gbogbo ohun tẹ kókó gbogbo ẹ̀ka tó jẹ́ àṣírò káṣẹ̀ ṣírò. Bẹ́ẹ̀rẹ̀ yẹn. Gbogbo ohun tí mo ní káṣẹ̀ ṣírò. Mo ní káṣẹ̀ ṣírò. Ẹ̀jẹ̀ àṣẹ̀ ṣírò. Ṣùgbọ́n wọ́n sọ sí. Mi ò sọ mo ní gbogbo ní ẹ̀jẹ̀ káṣẹ̀ ṣírò. Ìṣirò ni mo wí. Ìyá dà padà. Ìṣirò ni mo wí. Arákùnrin màá ná ẹ̀ríṣẹ́ o.
sóòtọ̀ ìṣúrò àwọn èèyàn ọ̀tọ̀ tí ò fẹ́ràn mi pọ̀ nbí. wọ́n fẹ́ràn yín wọ́n máa kọrin wọ́n máa kódà wọ́n fẹ́ràn ṣé yín. kò yẹ kẹ́ jà fún mi ẹ̀yin náà lè jà tọ́ wọn fún létí. mi Ọlọ́run jà fún mi. ẹni téèyàn bá jà fún Ọlọ́run ò lè jà fún un. lóòótọ́ Bẹ́ẹ̀. ẹ̀yin lẹ ṣáájú wa ẹ̀yin lẹ mọ̀. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá jà fẹ́ dá kankan wàá wùwà tí wọ́n fi jà jà fún fún ṣe ti gbọ́ wọn ní ká hùwà. ẹni tó ṣàfojúdi sẹ́ni tó jù lọ wọn lè jà fún wọn lè jà fún Ọlọ́run gan ní jà fún Ọlọ́run kò ní jà fún. torí ó ṣàfojúdi. Bẹ́ẹ̀ ẹ máa sọ̀rọ̀ yín lọ. ẹ ṣé o tẹ wá sórí ètò lẹ́nu mo dúpẹ́ o inú mi dùn. ẹgbẹ̀mí náà lálejò mo dúpẹ́ o. Inú mi dùn wọ́n fẹ́ lọ ṣeré níbi tó jìnnà alóde wọ́n lóde báyìí ṣùgbọ́n wọ́n tún yẹ wá sí wọ́n wá síbí wọ́n kúrò ní erékùṣù Èkó lọ sí jìnnàjìnnà láti lọ pààrọ̀ aṣọ láti tún padà wá sí ibi kí la tún ẹ ṣe náà dúpẹ́ lọ́wọ́ yín. iwájú lẹ máa lọ àtẹ̀yìn náà ẹ mọ̀ wọ́n ní ẹ ní dẹni àná àbúlọ̀ ẹ mọ̀ pé Bàrí wọ́n ní àwa lórí àwa lórí àyẹ̀wò àwa lórí ìrìn àwa tún lórí ọ̀la a kì í ṣe olórí èṣí o ìyẹn ni wípé tó bá tún di ọdún tó ń bọ̀ ẹ̀yin náà la sì máa bá. àwọn màlá ni wọ́yà náà àwa wọn ní títí dé ní àlàyé ló àwa náà ní ọbọlọ́run tó ní orí bẹ́ẹ̀ yẹn làwa dúpẹ́ fún lágbára Ọlọ́run tó bá tún dọ̀la o. àwa ni. sílẹ̀ ẹ ṣé gan ni inú mi dùn ẹ ṣé gan ni ẹ ṣé. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún jẹ́ ká ṣètò yọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọpọlọ bá wọpọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ á tún ti ṣe tèmi o á tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí tẹ́ bá fẹ́ gbọ́ abẹ́ fẹ́ kópa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹrọ tẹ́ fi ń wò wá ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi ìjọba ní mi ò mọ òlàlọ́ máa jígbà gbọ̀nrán arégbèdì sọ́dọ̀ fún okò aréwé dọ̀rọ̀ ọ̀dọ̀ fẹ́ bọ̀ àlédè jọba kótó dìgbà míì ire o. èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari máa sẹ́yìn bóńbí kamari máa sẹ́yìn bó. Kamari máa sẹ́yìn bóńbí kamari máa sẹ́yìn bó. Máa sọ̀yìn bó máa ṣe sọ̀yìn bó kálejò máa